mi ni afẹ́ gẹ́gẹ́ níyẹ ẹ̀yẹ yẹ ni mo rẹ́ ti pàtí ẹ̀ lẹ̀ àlejò ńlá mo gbà yìí o kí ni nǹkan àfi sẹ́yìn lálejò bá mi. àbẹ̀rẹ̀ àlejò lọ́ọ̀ rẹ. àwa ayé la dé sí ọlọ́dọ̀ ó ń tẹ̀ wá lójú bọ́lẹ̀ ó dẹ̀ ń tẹ̀ wá báṣubàṣu aláyàbí òkè àwa gbọ́ lálejò báyìí adé sí ọlọ́run. aláyàbí òkè tí wọ́n ti gbàgbé ni fáwọn àgbààgbà mẹ́ta àwa rè so láàyè ro àwa amúrẹ́ àfọkẹ́yàn ọ̀daràn kan oṣù rẹ ní wọ́kọ̀ wọ́nyàn darẹ́ ní àfùgbà ọjà kọ́mọ yẹn bẹ́ mọ́. ẹ̀yin ìyá mi gbà á lẹ múdà gbà á lògùrọ̀ fọ mẹ́sìn bẹ́ẹ̀ láhùn mi ní bàtà. ó tó lẹ́nu ẹ̀ aláyàbí òkè má pàjá lọ́bọ̀ fún wa ọmọ tá à ń sọ àfibọ́ bá parọ́ àtòrí ọ̀rọ̀ yìí agbódìdí ọmọ lọ́wọ́ rẹ wípé ìgbà yìí lọ́lá ò gbẹdọ̀ bímọ àfìgbọ́ ojú bímọ. ìwọ̀n mọ̀ pé bí tẹ́ ń lọ nù. aláyàbí òkè kì í sèmi mojú bímọ. lẹ́jọ́ ń bẹ mọ́. ọ̀run mẹ́la lójú òwúrẹ́ kọ́ sọ rẹ̀. lójú ó bímọ. ọ̀run mẹ́la tó la ìyá àti lágàn òun náà lọ sọ gbà yìí lọ ládọ́lọ́mọ. ìyá ẹni àgàn yẹn ọmọ mélòó ń bì. ọmọ tí ìyá àti bí ọmọ márùn ni hàn. iná. ègbèdè. èjì. èpè. ẹ̀ta. àásán. ẹ̀rin. àtàyájọ́. àrùn. ìkarùn-ún. bàbá kẹrù inú ẹrú àgbàjẹ́ ẹ̀yin gángan lẹ́sìn káwọn ọmọdé ọjọ́ náà lọ́hùn. àwa wọ́n máa tọ́jú oníkà mẹ́fà ká. ẹ mọ kànú ẹ̀yin lẹ béèrè. ugbọ bẹ́ẹ̀ni. èṣẹ̀rù rẹ o wo aláyàbò òkè ẹdíyẹ ṣì ń bẹ tán kó ọ̀rọ̀ ọmọ yẹn kúlé nìrẹ ṣú kọjọra kàtàrí ọmọ yẹn gbọ́dọ̀ sílẹ̀ wọ̀. ọmọ tí gbà yìí lọ́la bí pé kó fayé lẹ̀ lónìí kílẹ̀ ò tó sú bọ́mọdé bá darí sọ apá bọ́mọdé bá darí kọ̀rókò ìrókò àkó ńjọ́ ọmọdé bá darí kọ rúurú oko ni wọ́n ti rúkú rẹ̀ wánúlé òkúta ńlọ ní sàlámùgbà pẹ̀sẹ̀ ẹ̀yìn ẹ̀yà mi ọ̀sẹ̀ rẹ̀ mọ̀ fìyà gbogbo ẹnikẹ́ni tó bá lọ kúrú ọmọ ìgbà yìí lọ́la ọ̀run ni ó bá olú ẹ̀.